كلام قديم لا يمل سماؤه، تنزع عن قول وفعل ونيتي بي أشتفي، بي أشتفي من كل داء ونور، دليل لقلبي عند جهلي وخيرتي. فيا رب ما أتئني، فيا رب ما أتئني بسر حروفه، ألا ما تسبه فوانا ونور به قلبي وسمعي ومقلتي. إلهي لا تعذبني فإني، إلهي لا تعذبني فإني مقر بالذي قد كان مني، مقر بالذنوب وقد دعاك، مقر بالذي قد كان مني، فما لي حيلة إلا أرجعي، فما لي حيلة إلا رجائي. بعفوك إن حفوت وحسن صني، لعفوك إن عفوت وحسن ظني، لعفوك إن عفوت وحسن ظني. يسن الناس بي خيرا فإني، يظن الناس بي خيرا فإني، لشر الناس إلا متعف عني. أوه يا جميع جاني، الله أكبر الله أكبر. أمتي ما دا كولون ويدي، الله أكبر. أجاوي عليك يا تدادا، الله أكبر. أواجهك ونقولك بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين. الرحمن الرحيم، الرحمن الرحيم. ملك يوم الدين، ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. ألم بوكي نب محمد صلى الله عليه وسلم، ألم بوكي نب محمد صلى الله عليه وسلم. أوا ياوي أوا ماي أوا صحابة أمو بيه أمو المهاجرون وأنصار أعطب النبي دامو مباجي شجيا لوري بإسلام وصيري ألم بواكي وقوم آمين ولا بواكي الفاقبة تمسن لبكتا رحمه الله تعالى ولا مبوا كبابا ولا جيغبا رحمه الله تعالى ولا مبوا كبابا ونواسيغباي رحمه الله تعالى ولا مبوا كبابا ولا جيغي رحمه الله تعالى ولا مبوا كبابا ولا غاجي رحمه الله تعالى واولا بي بوبو كوتيوانا بوبو جوكونا بيتا غبا لوكو للقيامه اولم با كيمو با واغي وان امين يا في وفاء النبي محمد صلى الله عليه وسلم. اي ديري اني وان بالمي لو باي اني وان رسو لو باي اني وان وي لو باي اني وان دي لو باي اللهم بارك وغو وكاكو من النبي امين انا بابا كيو كان ونجو كان تو نو لو جوين وان كوني امين امين. بسم الله قل هو الله، بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد،
لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. امين بابا ماجاجي تگبسون اولون با سي وان پله پله. امين ati gbogbo communities to surround di baba olon ba si won pele pele. amina gbogbo awon alaga community kokan be lato do alaji zakariya so da be ederi alhaji ishaq gawan ederi gbogbo yin won to seku olon ba toju won. amina ba foriji baba wa imam gawan ba wa yafi won ba wa gbabo won ba mu ni ko life won olon. amin ba wa sanu won. amina bismillah inna ataina. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين أدوك فوق يا جماعة الحمد لله باتن ولنا نكوتيك أسلا دي أكو لكونين كبير أكو مفاق جا awole oju ona na la tin sinu ma wa ni gugu eyin omo e gboro lo le mo ma so wa si mi na nbo but si wa na ni alaji eleke ole agugu jama ti osa mi fun yin nisin e ni sukun banuje. amina e ri baba wa okan wa ti bale pe baba nbe ni olorun mo duro ti eyin na. amina okunrin obirin eyin ya wa gbogbo eyin baba wa gbogbo eyin ti nbe nkona te wa gboro olohun adele bari olohun ko bi tayin lore. amina arin akori olohun ko bi tayin lore. amina wala la ilaha illa allah. amin ba ti ma ba lo ni die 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 iya mi si wa lale mashallah iya mi nbe ni ya bukhari ya mi so se dari ilu oyinbo ni lati bi osun meji ti won ti wa n london won ti de mo wa ni mo osun mi dada ki mo to bere wa si ale mo ti kan won ni isin mo ni ah eh wi fun mi pe won ba yin ni olohun ni pa yin lekun. amin ولا لا اله الا الله. آمين iwo mo wo ni yare o ni yare o jo loju omo ti yare o ba jo loju ti o toju yare eh ona wo lo gbugbu awon ju olorun bayi toju yare dada afa le ni mo feran ju laye to to ya mi o si ahabun nasili ummi ẹni mo nífẹ̀ sí jù láyé ni ìyá mi. ahabun nasili ummi inú èèyàn tó wù mí jù láyé ìyá mi jẹ́ kan gbogbo nǹkan lè yàn rí pààrọ̀ ìyá ò ṣe pààrọ̀ báǹtì rẹ bá lówó tó lè ṣe gbogbo nǹkan fún ọ yóò ní nǹkan kan kò lè dàbí ìyá rẹ. ahabun nasili ummi وما بالروح تفديني يا باسي يا الله ما بي بودا ري بان بي توكا بيبو تو نيلي تي غبي تو ني غوغو نكان اما يا مي كولي دابي يا ري وما بالروح تفديني وما بالروح تفديني ايا ني ما فمي ادي نكان فمي a ní wọn ọlọrun gbogbo ohun tí ọba ṣe ọmọ mi èmi ni kò ṣe bọdáàrí òní wí báwọn o ipe tí ọba ṣe ọ òun ni kò ṣe yọ náwó dé yọ tọjú rẹ àmọ ìyá ìyá pé wọn ọlọrun ìwọ ọlọrun ọba kan pé kú ní ọpa èmi ni ọjẹ. wọ́n má bẹ̀rù ìtẹ̀fùdíìní wà máa ń bi ruhi tafudini àbí wà máa ń bi ruhi. wà máa ń bi ruhi tafudini. ẹ tó ṣe pé yọ fẹ mí ẹ di tèmi bí ìyá rẹ ti rí òun kò sí ìyá tó lè rí bẹẹ mọ báwọn aláàjà rẹ ti rí òun kò sí ìyá tó lè rí bẹẹ mọ lọdọ rẹ kó fi gbogbo nǹkan kí ọ kó fi gbogbo ẹ
kole dabi ya re oni ba n sa duwa fo mo pe olon je ori ya re toju ko mo ni o sa mi ko fowo ni boju ko fi bo gugu ara ha omo to ba ri ya re toju mo omo se rire lodo olohun iwo to ba si daju ya re iwo na se rire iriri eyin mejeji lo yato ni won ri wahala ki won to loyun wa won ri wahala ngba won loyun wa won ri wahala ngba won to wa won ri wahala ngba won fa wa ntete gbogbo nkan la danu koda fi nkan mi sofo fun won ki won to pe kaka made be ati danu ba ti tu wa danu ko dun won owo ti won fi ra o dun won won ti wa gbe wa e sa sin laanu na eri nta danu ni olodun lomo yi to je ko dun won ahabun nasi li ummi ilaje fena re kupo lojo fena ya re kupo wa ma bi ruhi tafudini bi wa mu olo wa la wi fun enu wa ni oka a ma ba ti se akekekekeke ba so ko ni gbo ya re oni so be yo ma tele olo fatawmi laylatin qamat gbogbo awon olopa wa olo masa jo da fun wa gbogbo awon fijilante wa olo masa jo da fun wa amin gbogbo awon odo te gbesu ta won na kun won lowo kun won lese olohun jo da fun gbogbo yin amin e jama wa si e ri pe won deserve adura ladugo yin wallahi agbadun e o ba tin wa ngbadun ti o si wahala mo amen ti me manda la bada jo ba tun darin ajo olohun o tun murin ajo mi wa fun o ni sejo yin fatawmin laylatin qamat ati en weni ti okun olohun ki won ri bi meje mejo ai ri tejo ma lo so mo ya lohun e wa to jina ati ti o jina e ba joku ta mo eyin le mo ta ran yin se a n be lohun nisin olohun jo da ba community amina komisanna polisi ni ṣe kí wọn máa kó wọn lọwọ ní kò sí ń tọ́ka wọn bẹ àwọn ọmọ wa sí ráìdà níyà yìí adájọ́ ni òní monday tẹ kó wọn wáyìí òun tiẹ̀ wá ráyè ọdẹ yẹn ọdún kóhun tó lè ráyè à ń jẹjọ́ kan ẹ máa kó wọn lọ monday ńlá wọn wá ń bẹ ní monday ńlá wọn bẹ ní ọ̀dàlá ní monday ńlá. fatawmi laylati qamat ẹjẹ wa bi ọlọlọrun ti wa wu awuligansi ah sọlọrun lo wa wu awuligansi ni aboro ọlọrun ọwa gboro ọlọrun ki lo ba awuligansi debe ọwa gboro ọlọrun ki lo fa ka wa ju jaki okada le ko se fọmọ ke ma la na ro ki lo ki lo de ki lo fa ko wa mu kini eh kini tambolo de ngun kini yellow de ngun ni ko wa ka soke bayi ke wa ma si rider ki lo fa njẹ bẹ ni o gbe fun ọba ri bo ti se ni ko ni gba lowo e se wa sinanu sa wa ya yo awenu omo to wa ti wa ni to ohun ogboro ohun ya were odala ni mandala fatawmi laylatin qamat olopo nu oru opo nu oru ti ya mi o dide Alamahadi tugotini iya darun moju yo si ma yo wa ji omo re ti o gbo tin sukun yo wa ni suma yo ma fowo gba bayi yo ma fowo gba iya fe ko mo ni osun boda ri oni fowo gba o leyin ko ke mo bo ba so osun ìyá rí òní wíwá hùn. bisoti hadin azibe. kí ni àwa ni máa mú ọmọ rántí ìyá rẹ kọ́ ọmọ sàdúrà fún ìyá rẹ ọmọ kí ni òní mú ọ tọ́jú ìyá rẹ kó jẹ́ tó bá da kọ́ jẹ́ ìyá rẹ jẹ́ kó pe ìyàwó rẹ kùsùmù ní so ti bùbẹ̀ àwọn alájà mo ti sọ fún ọ pé tọ́ba bùbẹ̀ àwọn alájà mọ́ bu tèmi. ó ní tọ́jú ẹni bu tèmi ni pé ẹran mẹ́ta náà ló kù mọ́ wá fáwọn alájà lẹ́yọ kan mo n méjì fún yín ní gbé méjèèjì tèmi náà lọ dáa pé ọmọ táwọn alájà bómi ọbẹ lásán fèmí ẹwọ mọ dáadáa ọ̀nà ti wàhálà oníwàbìlì wàhálì dẹ́yìnì ìṣàánà. àwòbíláhìmínà ṣèyítọ́ ní ìbàjímì.
oro ya ti baba le mu lo ri lale bismillahir rahmanir rahim wa qad rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana wa bil walidayni ihsana imma yablughanna 'indakal kibara tu ahduma aw kilahuma fala taqul lahuma uffin wala tadbiutijitanu ibi uffin wo ni duo wala taqul lahuma uffin wala tanharuma wa qul lahuma qawla karima wa khbid lahuma janaha sulli minar rahama wa khfid lahuma janaha sulli minar rahama wa qul rabbi rahmuhuma kama rabbayani saghira jama e pariwo olohun Allahu akbar Olohun nemi Olohun mo ti pari idajo mi e gboro sin kankan mi emi Olohun ni esin e gboro feri bale fun kankan emi Olohun mo ni feri bale yin wa qadara rabbuka alla ta'budu illa iyyahu emi Olohun emi ni e ma sin emi Olohun emi ni e ma feri kale fun emi Olohun emi ni e ma farayile fun emi Olohun emi ni e beru gbogbo eyan emi ni mo ni emi mo ni gbogbo nti mo kale ni be ba seyun ta fe mi o wa kuta ni wa bil walidaini ihsana wa bil walidaini ihsana be ba yaju temi olohun oba tan wa bil walidaini ihsana awon ya yin baba yin awon mejeji o wa dowo yin pelu kehu wa dada si won toju won o kere nu omo to ji laaro ni se tin kiya re pe je lo ka won alajana o kere nu omo to ji laaro ni se tolodo awon alaji pe mo ni kin kin ka ro na kin to mo lo bi se ni o kere baba ni je lo kale kun won ni si isa iwe didi to emi lo so o ji ko ko lo ki baba re ki won wa o ki won ta ma wa ni isa ollal baraka ollal baraka omo re nu si dada fun olaye a gbogbo aso to ba mi fo ni gbogbo e lo mo jan lagbara olohun a ma ti e na toju wo na o gbadura lenu won a fe pe wa bil walidaini ihsana e toju won e ke won e ge won won di sabu re won ti se tin yin ti waju won fo gbe re ya n okenu bo ni mu bayi e wo ikun ìyá sì kẹnu bọmọ ní mùwáì ó sì fà ó ó sì tún ẹyin ti sìn pangolo pangolo tá n fẹ ni ṣé ilé fẹnu fakun pampasi kẹ́ nǹkan òkè pampasi wa kó àlùbáríkà àwọn ọmọ kúrò lọ́dọ̀ yìí wàbílì wàlídẹ́ẹ̀ni ìhsànà wàbílì wàlídẹ́ẹ̀ni ìhsànà kí ni wọ́n jẹ́ kí ni ìyá rẹ̀ ń jẹ́ nínú wábìlì wárìdé ní ìsánẹ́nu bí wọ́n bá jẹun tó dáa ǹjọ́ yọjú sáwọn alájà kí làwọn alájà ń jẹ wọ́n sì ti dàgbà kí ni wọ́n jẹ lọ́dọ̀ rẹ àṣẹ ìwọlọ́pàá fún ìyàwó rẹ pẹ́kọ́ máa ṣe pẹ̀lú ìyá rẹ kàkà bẹ́ẹ̀ ìyàwó rẹ tún rojọ́ tí ọ̀dà fún ọ̀pọ̀ àwọn alájà ó déédéé òun pẹ́ sáfù wọn lẹ̀ jáde ìwọ́ lọ́dọ̀ tún pé alájà ṣẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ ni ṣẹ́ wàá pa ọmọ ọlọ́mọ ni
bi o ba wo kan po le mu yin ka lore nti le o e wo mo tin so fun ye wa bil walidaini ihsana daku tun ke ba won e ba gba alquran yin e ba wa ke be wa bil walidaini ihsana ese daada si won e toju won e ke won e ge won bolon ba ke ora so re si are ati baba re la bolon ba ke oko le to da fun won bo ba ko lo gbe won dani alaji palo tin ni legbe palo temi alaja yara tin ni legbe yara alaji toju won kun omo je to da ase mi olohun ni e wa bil walidaini ihsana kilawi imma yablughanna 'inda talkibara eta ba ni odogo ngo didagba si olowo nu awon mejeji etoju won ahaduma aw kilahuma ewo bolohun tin gbe oro kale أحدهما أو كلاهما أحدهما أو كلاهما إيه تبا دي أدك بس يولو ونوا مجيجي أحدهما أو كنواني أو كلاهما أبا ومجيجي لابا نوا أدك بس يولو تجوا ما جوا وراري ما جوا ما سكت اللي ولا رباباري ba won ra won alaji masalasi mo ah ah la ilaha illa baba yobi mo ni ah won bi ma e ba mo ni ma gbe kini mo ru akoja ni yun ah ni baba re wa ri bayi ko mo ni da fun mo yi e won wa se pele ola tara baba re ahduhuma aw kilahuma bon baba re ri iwo na finu finu lo fi kanu re kanu keke lonu leyin to ti jade wo bi baba re ti ri iwa wo ni nbe laarin wo ati baba re daada wo lo se fun baba re daada wo lo se fun iya re inu re conscience lagbara ju everybody lo wa ro wo pe nje bo ti ye ko se si won lo nse yi so lati botan wa bi laare lere ahduhuma aw kilahuma toju won kere rodo olohun de ahduhuma okanu woni labani odagba si olowo o kilahuma aba mejeji etoju won etoju won etoju won arajeleke awon mejeji ni ti sa oko won ti sa okuta ku on waju fun ori ko mo ba te ko mo ba sunu injona tawon toju re won toju re tori ko le gbeyin won gbogbo ti toju ta wa n toju won a n toju tori kati won sinu koto ni Allah kati won nu koto ni abeli a n toju won ni toju kati won sinu koto awon toju wa ni toju ka gbeyin awon e wo nkan ta lo waju awon lorodo Olorun Allah Allah أحدهما أو كلاهما وقد ربك لا تعبد إلا إياه وقد ربك لا تعبد إلا إياه وبالوالدين إحسانا Fana hoteli paso nbo asi orowo raso aso wo lo ra ta wa laji o mo lo yide odun awe ta fe lo yi nje ora so odun awe fa wa laji bayi nje ora so odun awe ta wa laji owo mami aso te wo ni o la ro ojo odun melo nu wa lo se araja aso te wo ni la ro ojo odun pata te si bo si ni o wa reti pe omo se be fun o olohun ke pi dan omo re oni se be fun o wa bil walidaini ihsana imma ya
الكبار أهدوما أو كلاهما إما يبلغن عند الكبار إذا أغباسي أولو ونوا أحدوما أفنوا أو كلاهما أبا مجيجي ko bonu le baba re oko gogo kini ngba gogo gbo jade ogba ko mo ah la ilaha illallah ori awon aso won ku ori kini ofo ko mo ofo bo ba le fo ebo olowo ko won ko aso won lo da kini na fun won ba won fo ki won lo koko wanu re lorun pe ba mi awon aso yi ti mo ni mo ba yin ko lo do kini ni nje o se amu le ra data fun mi o mo po npa yi ara re je nu o toju baba re o wa ra data fun mi ma send the 5000 sense ma binu ko ti so lowo mi ni ele lo fun awon alaji mo ni ma ro wo nje ele lo fun awon alaja l'olohun wi wa bi walidaini ihsana وَبِ وَالِدَيْنِ إِحْسَانًا أَشْهَدَ دَاسِي وَا أَجَ وَنْ جَوْنْ وِي كَلِ جَوْنْ وَمَا أَجَ وَنْ نَجَادُنْ لَرَا يِي كَيْنُ نَجَادُنْ لَرَا وَمَا أَمَا رَنِي سِي لَرَا وَا لَا جَوْنْ إِنْ وَبُوْ تِنْ سِي وَا بَيْنْ يُو سِي وَنَا أَوْ رَارِي أَكَيْزِي بَي in to mu ya re ti fi ra re to nwo ba o si ni o fun a lo ra goolu ora gbogbo e fun yawo iyawa ri runrun sun inu le won be hun na iwo se taisi tani ma sun eri re re ti o se taisi nu palo ya re to ke birikila taisi nu la ja ni koko ba nsin na emi o ma teni in ba ru mo wa se temi taisi ya ra ti e lo ko se o se ta wa laja ọmọ rẹ oníṣẹ́tàṣì tiẹ̀ náà. wọ́n bí wàlìdẹ́ni ìṣàlẹ̀. mo sọ fún yín ní jẹ́ orí ìta tún sọ̀rọ̀ ìyá àti bàbá báyìí mo lébìlẹ̀ mi fọ́ sọ ìyá mi ìyàwó mi ọ̀fọ́ rí. mo ti sẹ́ẹ̀tì aláàmù mi ṣaago méjì àbọ̀ mo ti jí mo ti pọnmi kànga kalẹ̀ látàlẹ́ wọ́n ti sùn èmi ti pọnmi kànga kalẹ̀. ti oni sele kan ti o ma lo ma lowo mo ti mo time tin for 230 ba ya la mo dun in ji ni awon sun lowo mo ti fo gbo aso mo ti sa me ba wa ji la fi ba ah alaji e fi ji wa ma ni un aso temi ni keyin o fo emi ni mo di sa fu kin fo so ya mi o fo so ya re o wa lo ra yi lo gbogbo ri ra yi lo tin ri lo yi adua ya mo ni allah bí wọ́n ń sàdúrà ń gi imú mi báyìí kọ́ra yìí ní débẹ̀ ní ẹni àdúrà kan ń bẹ lóde ọba wọn wá ní gbogbo àwọn àáfà wọn ẹ lérè mi ń bẹ èlò òun ò fún mi ẹ ń bẹ ní ilé tí mo sùn ìyá mi ti sàdúrà jìjàdú kí ìyá rẹ ọ sàdúrà fún ọ kó tó kú ṣe wàhálà fún. wàbìlì wàlìdẹ́ni ẹ̀sánà ẹ̀sánú wọn. wàbìlì wàlìdẹ́ni ẹ̀sánà. nígbà wọn tún kọlà fún wa ìlà ni wọn kọ yìí ìyá mi gẹ ẹrú gba òun náà bó ni ó ti bọ wẹ bó ti ń sunkún bẹ́ẹ̀ ni ìyá mi ń wẹ ilà ọmọ rẹ ó rí pé ní ìlànà ọmọ ní fi ń ké omi sì ń bọ́ lójú òun náà. àwọn àgbàlagbà lè wá gbé ẹ̀rí bùnátà àwọn asunkún ọ ṣẹ̀ṣẹ̀ dọ́kun inú ìyá rẹ̀ wádùn wọn wò bí wọ́n ti ń wẹ̀ ó ní kíké tí ń ké yìí ní semilanu ni bẹ́ẹ̀ ni ìnira ni ilà ọ̀hún náà wọ́n wẹ̀ tẹ́hùn olùsí ọwẹ́ ọmú ń bẹ́ẹ̀ pẹ́ ọmú ń gàrí hàn káyé ọ. wọ́n bí wàlìdẹ́ ni ìṣàlẹ̀. olóòkì ọwọ́ aṣáánú ìyá tó ṣe wàhálà ti ń sunkún gbà wọ́n wẹ̀ wọ́n ń wẹ̀ ọ́ ìyá rẹ̀ ṣe ń sunkún ńgbà tábí à ń ṣẹ̀jẹ̀ ìyá ti ń wẹ̀ wá ní kíni kíni ẹ̀ tó tó ń sun bàbá wẹ̀ báwọn yóò máa rùn ni kò síbi olédé yóò máa rùn ni irú wọn sì ń bẹ láyé lóòótọ́ tó bá jókòó ti
bo ba wo lo to yin to ba lo tan afi ke si window ke te perfume sinu ile won be nu eda won owe mo ni won owe mo awon aya won ni tin tan laye won si abi omo tutun omo tutun omo kikini won gbe won gbe bayi won gbo yo si ma seje gbogbo pala pala won yin won eje won ni tori ko mo ba ewo ala won aya won yin oto won tun wa ke agbo ko le ma sun agbo ko le ma se kini awon aya nu agbo kayi ki lo fi san won lesan wa bil walidaini ihsana imma yablughanna 'indaka likibara imma yablughanna 'indaka likibara itaba ni odogongo agbalagba si olowo ninu won ahaduma ahaduma okanu won ni aukilahuma abawon mejeji la bari won dagba fala taqullahuma uffin ah olo ni laye iwo mo oboro se si owo wala tanaruma bo ti gbodo se si o be lo si gbodo jagbe ma won pe araja wala yi ko wala yi ko araja mo ti je ba bi je gbogbo te ba so n ba dari bi se ni e ma so fun mi ah ya re quranu lo gbodo jagbe ma won iwo si n jagbe ma won omo ri o jagbe mo gbe yin wa kullahuma qaulan karima abeleke olohun wa ni wa kullahuma ma wa so fa won mejeji bayi qaulan karima gbogbo olohun to ba pe fa won mejeji gbogbo won lokan le bo ba du waju won to n ba won soro jore re to wowo yo fura pe ah oda pe waju oda pe baba to bi ore mi ni ohun ni ore mi ba soro yi duro ko ba won soro pelu re pelu afa pelu respect to the staff ani won ko mo mi o wa bodo ani ah ba mi mi o ro mi o le bo soro ni ke bi ago bi je yun o awon asna wọ́n ní bọ́ọ̀lù ọlọ́run ó sì sí ọlọ́run ẹgbẹ̀yìn náà ni. wà kò lẹ́hùn máa kó láàrín kẹrìmà. bàbá rẹ ní ọbọ sọ̀rọ̀ ń sọ pé asina kí ni jẹ́ asina níbi tí bàbá. wà kò lẹ́hùn máa kó láàrín kẹrìmà. wà kò lẹ́hùn máa kó láàrín kẹrìmà. èdè tó lápọ́nlé èdè àpọ́nlé ni ọmọ pé fáwọn méjèèjì. ma pe di ago fun won ma jagbe mo won ma mo won loju ma yin mu si won ai sa alaye alaye lo yin mu si wa won obo re nbo yin mu si won na wa kullahuma qaulan karima e di agbole ni egbe fun won kẹdùn wí. wàhùfì lẹ́hùn máa jáná àzòlì mi náà rahamati. tọ abẹ́lẹ́gẹ ẹtún wọ lọ́wọ́ o wàhùfì lẹ́hùn máa jáná àzòlì mi náà rahama. gbogbo bí n bá ti ṣe ọ ìwọlọmọrú kùtọ bá ní ebí mi ọlọ́run mo ṣe ọ bẹ́ẹ̀ bọ́ọ̀bá tọ́ ọ bá tọ́ ọ bá lọ ọ̀dọ̀ wọn tọ́ ọ̀dọ̀ alájà lọ lọ́wọ́ gbogbo kò kàkà bàtà tó ń tẹ ọ̀wọ̀ ọlọ́run ní pa gbogbo ẹ̀ mọ́ra alájà ẹlẹ́fẹ́ bá mi sọ̀rọ̀ láàárọ̀ àná iná mo ní kí n wá gbọ́ báyìí ẹ rí i wọ́n fẹ́ràn wá pọ́n ní àdìsá máa bọ̀ jókòó báyìí ọ̀rọ̀ nípa àwọn ọmọ rẹ ọ̀tẹ̀rí bá ọmọ gbọ́ tí wọ́n bá gba nǹkan lọ́wọ́ rẹ tí wọ́n ò rí gbà bàlájà bá pè ọ́ jẹ́ àwọn ọmọ rí gbà wọ́n ò ní wọn ni baba gbà tá a bá rí gbà ẹ ṣàjà lọdọ alájà ọwọ kan alájà ọsọ alájà sọ náà kọ yanjú alájà rẹ tún dá sí kọ yanjú bẹẹ lọrọ tiẹ náà ní yanjú lọdọ àwọn ọmọ. wà fílẹ̀hùn máa jáná àgúnlé mi náà rahama. gbogbo òye gbogbo gàgàgà tó jẹ gbogbo ọlọ́lá tó jẹ gbogbo onípò
to je e ra won oba luri bi won ba lo odo ya oba enikan ni tele won awon nikan won woro ya won se ri pe gbogbo aye mo kunle fo ba ni awon wa kunle fun ya won nule awon kan olohun ati ya yo ki ya re yo kun ya o ki loba e wo ipo ya lodo olohun kesi ke mbo ti ajoba awa ma ke aye laaje iwo da mo ba lori gbogbo nkan ni eri e yi ni oba wo lo ba lori gbogbo nkan njo won anan ni won ni oba lohun gbese le nisin awa mo kan be to mo gbo mu nule ba ba baba ni agbese le ti awa mo ni bande ta ba se bayi e ka ese e ka kia kia واغفر لهما جناح ذل من الرحمة كيلوي واغفر لهما جناح ذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا إلوري إلوري لا وايبا أسلاني بابا بابا كيكوراني لا بيبوكينا وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا ọlọrun wa nu omo lenu bi o ti se ọlọrun sin ọlọrun laija ọlọrun guide wa bi ka ma pade binu hun ka ma je iya hun ka ma ri binu hun ewo wa kul iwo omo ma wa so bayi rabbi irhamuhuma rabbi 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 ọlọrun oba mi o irhamuhuma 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 iwo mama so be ko iwo olohun mi irhamuhuma irhamuhuma eh ba sanu awon mejeji olohun ba nke awon mejeji ba moju ta awon mejeji ba nsiju anu re wa awon mejeji ba nsiju ke re wa awon mejeji ba nsiju aforijin re wa awon mejeji injo awon alaja re ti ku injo lo pa awon momo ko ndoro bi marun kan pe e wole e ba ntoro faraja injo lo seri amo le sojo bi ti e teje gbesi resi teje gbesi resi tawa kan mo korin amo le je gbesi nitori ko sadura falaja o le je gbesi nitori ko sadura falaji won bi o saye eyin won si dun fun o nto je loju won olodun ni ko mo je leyin won o wa sadura fun opeto e ba npa fa isa afa lukman afa mudasiru afa basitu afa razaki e da kun mo ni di dale lo ka irati e yo kan kudu wa lawu ye bayi la ilaha illa allah ye bayi e da kun e ba nsi kolo mu lade lo baba mi ati ya mi o o seri o wa lo wa yiri o mo re oni wa toro fun ogbe yin iwo na nku to ba ile da lo n ba ki awon mo ni won ko amaliance won ko ibi sare re nbe won gbe speaker kini si nbẹ ni o ti ma se ẹ ma wa ẹ ma lọ wa tẹba inu sare re won ti ma wi ẹ wa kun rabbi irhamuhuma kama rabbayani saghira wa kun rabbi irhamuhuma kama rabbayani saghira wa kun rabbi irhamuhuma kama ọlọ́ni wọ́n máa tẹ́rì rẹ̀ bá pé ìwọ́ máa tẹ́rù mi bá bà ọ́ ìwọ́ máa tó ṣe pé orí mọ̀ká ọ́ láyà kí lọ́mọ wá wí rọ́bì ọlọ́run irhamuhuma bá ń sàánú àwọn méjèèjì ká máa rọ́bà yá ni sọ̀rọ̀ yìrọ̀ báwọn náà ti tún ti sàánú mi tún tọ́jú mi gbà tí ń bẹ ní kékeré àwọn méjèèjì wọn lè sọ bó làwọn ti bí ọ fún ọ wọ́n sọjọ́ ọ̀bí ni ìrìn àjò bíbí òun kí lọ mọ̀ ń pẹ́ ìrìn àjò bíbí òun ọbẹ̀ ni wọ́n gbé ọmọ mi pọ́ǹkù yẹ ọbẹ̀ wọ́n lanú yẹ ni wọ́n gbé kú ọ ìyá rẹ̀ ọ sọ fún ni
pe ah njo tin bi omo re mo pupo o tobi pupo o le gboju ara mi jade and doctor la fi ki won la nu mi iwo na lo de yan tan lo wa ran ti pe wala won la ja po ah wala won ti po mo kan mo ran de fa si won ni mo ti foju mi ri ala ja sin a fi to kan bi last year janama lo lo draft kale on draft janama kale wa kulli rabbi yarham walidayya birahmati kama rabbayani fi sadir bi ni'mati gbo nti won ni tori po lo poli otaleke tin we sin yawo lekeyun bo ti se won to won taye won ri tori ko le begbe pe se ni iru e o si laye mo won gbe lodo onko smith go smith ni eh awon leyin won a gold john lo gbe bayi eri kan won wa gbe gbogbo e na tori ko le ni lari o tun lo university ile ti baba re fun iya re tun lo ta ile tin be ni central to gbe won ba ta lojo waju olorun lo mo to je won tanta kuta tori ko le begbe pe o kulli rabbi yarham walidayya birahmati iwo lo ma to pe wo olorun ba sanu awon to bi mi awon mejeji pelu anu odo re iwo olorun tamarabbayani fi sadir bi ni'mati tamarabbayani fi sadir bi ni'mati bawo na ti toju mi ngba tin ben keke pelu won ke mi pelu dera ni won toju mi won na so to da si olorun won pon o won fi bata to da le fun o la ila otutu tun mo won tun ara kini kan a fi la ah won fi ru e pon mo ni sin ari takhafu alayya min bardi wa min harri fatahmini wa min harri fatahmini ah won gbe ese e gbe buari jade loni ni ah ti buari nta ko mata ogo taru ori ah otutu mu mo ti lekun mani la bi ti ajada awa afa o gbe won gbe seyin agboru eyin omo woni gboru eyin ma nisin gbogbo awon ta nbi nise woni gboru eyin ma e ba won laide awon mo odo ni npon won won o gboru eyin ya mo ana wa ya toji gidi ngba won toju won bu ti e ki won toju won gbogbo wa je dowo wa e ja toju awon to bi wa eyin te ba ni won awa ta ni won baba re eyin te ni ati fe le ma sunkun eyin te wa ni won ese te je won rari ese te je won je ntoda ese ta so ri o si lara aya re ese ta so to bagba mu o si lara baba re iru aye wo ni wo mo wa wa so wo aye re na ni baba re rari bayi ni ya re rari bayi omo to omo ti baba re wo agbara to fine na omo e lo ra fun ese ti wo ra fun ti e awa pe madrasa e wa se ya wahabu ko le gba ona ti o gbagba na ni ya wahabu re ni ya ati baba maka re ni ya ati baba kila won wa lo maka to fa mo sile ti o toju won umura re la won mejeji kila won wa lo umura a mejeji yo sadua fun owo si wal janna allah lai lo umura lai lo haji a kori maka o toju won awa lo gbe yin eyin to tobi ju eyin e lo won lo gbe si won file e file e o wa de ko rerin rin mo won gbe si awon laji o rerin dara mo je won dara mo kan gbe ase kini eyin ta lo wa min alami wa min maradin embo ya gbowo die na ka to ma ba yoku lo inshallah ade bi lo nsin wa abẹ́ra kìíní ẹ̀rí bí kìíní wọn ti ń dún dáadáa ń bẹ̀ ní abẹ́ra tiwa alájì ẹlẹ́kẹ́ ni máa ń sẹ̀ wá lọ́wọ́ owó wa tá à ń dánu alájì ẹlẹ́kẹ́ ni tún sẹ̀ wá lọ́wọ́ 500 gbogbo ẹ̀yin sọmọdé dáadáa gbogbo ẹ̀yin ọ̀dọ́ dáadáa tẹ́ ẹ̀ mọ́ náà lọ́wọ́ ẹja tètè ẹ̀jẹ̀ olè ládùúgbò gárírì ìní tì í sọ. Arákùnrin dáadáa yìí ọlọ́run ní pọ́ọ́lẹ́kùn ó ní 1000 ni.
gbogbo en te ma ran wa lo e dakun e ma bo gbogbo en te ma ran wa lo omo ya mi ayo re oda ohun na ni 500 gbogbo en te ma ran wa lo e dakun mo jade bo olohun ran yin na lo ko ni de yin na da bukata yin amen pelu ase olohun gbogbo en samori daada te ma jade wa Emma bo e wa da storom o ti dojojumo omo yan lal barkama amina insha allah 500 na wa la jamwa ero olohun kan yi 1000 ero olohun yi na 1000 olohun ni pa yin lekun be ti mu wa ni olohun o si ma di fun yin amina ero olohun yi 1000 agbe ti won fun wa lowo ni dagbara olohun in koko ri olu albarika yo yo bo pa bo pa amina birikila ti won fun wa lowo ni gbogbo ile tolohun ba ti ko tan won ma pe o si ayo ri oda omo ya bi 1000 omo kunrin na mu wa afa yi wa duro ni ma gba oni ogba o se won ma ya mi Allahu Akbar. Yami, ya Bukhari, 5000. Allah. Oni lo mi. Jamo goni. Allahu Akbar. Yami, ya Bukhari, Mama Londona, 5000. Kase ndo di lo no nuno yin. Ya eriti ya mi fresh ah afabla mid ni eku ase joko eku ase yin de ase adua ni fun imamu gbogbo jama yi won se adua ni fun baba wa imamu gawan la ilaha illa koda to ba je pe alaji eleke ti gbo ton ba ipe mi ni kan bi ago mefa a ni si was a lojo kan fun baba wa imam gawan fi ko lohun ba wa yafi ah amamu de yi tan bayi lalaje leke wa nso jamaa si ti pe to alhamdari alaje gawan ni ba ti wa wa lo si dun ma won ah gbogbo adura ta si olohun sa mu lo baba wa imam gawan amin ai tu se lale yi na wallahi olohun o fi jise fun baba na insha allah ah owo ni la ngba won o ẹdàgùn ẹyin tẹ ẹ bá ní ẹwu ẹni tẹ ẹ bá mọ ẹni ọyá yín wà lọ́la kí ẹ máa san 1000 ẹni mú wa o ọlọ́run ò ní tú àṣírí yín o wo sórí bí àwọn yẹn mú wa látàárọ̀ máa wo àwọn tó ní pé ẹran á lọ́wọ́. Àwọn jàmbọ̀ kankan yìí ti ń fún wa lówó wọ́n ti mú wa kọ́là 1000 ẹni tí ń lọ 1000 ló mú wa aláwọ̀ nípa yín lẹ́kún. Amina aláwọ̀ nípa yín lẹ́kún. Amina à ń gba owó láti ka wa lọ́wọ́ ni kìíní ìlàfẹ́ ra gàwa kìíní òun láfẹ́ ra ẹnjìnì ti dúó ọwọ akùnkùn ní ẹran alọ́run torí ọlọ́run la ń gbà yìí agbára nù wọ́n nìkan kan sòun gbà lọ́wọ́ rẹ̀ ọ́ lálùbáríkà ẹn tọ́nà náà lálùbáríkà 1000 wọ́n sì fún tó mú wa ìyá lọ́la a ti bẹ̀rẹ̀ ìyó mọ́sà. Ya gbogbo ya kini ah iyun na be yan ya beske won ti epo iye oni tan madam mala zalizu mesuya ya guguru
anda wo tolohun we mo wa o iya lagbo olohun jo da fun ko si ni yo mo bo wa taara ni ko ra won to fun wa lagbo ah en seri ke mo wi iya lagbo un lo ran yen wa baba daada yi nte mo je te mo mu te mo na te olohun ni fi won yin amen eri baba ni 500 owo yo lora ni 500 yo lora o mo ta amen o mo ha won le yin sari ni o to mo bo nbe ero olohun tin lo dada yi 1000 ero olohun oba kan ni ilu oke rudu Olorun ma je o baje ma si je otu ma si je ofo gbogbo dada ti Olorun se si ilu oke rudu Olorun ma kaku amen oni 2000 naira ni mba bi tin wole ni sin na ni sin bo yan yin wallahi ni ti bo aso ti mo wole ko le aku ele ko lagun mefa koja areji yin o elo ke ti rin ma ti so ke ti rin o ke ti rin ori e ta pa lana baba ti e tun wa pa ye e loni to a mo pe to yan mo se ya besike ko Ìyá síkì àti ìyákùnú òwòrán mú wáyé ìyá alágbonu ní báwọn tí mú wá nù òní nájà bànújẹ. Amina. Gba owó. Ọmọ èké kí lọ́kàn òun ti àwọn ojú ọlọ́run tí wọ́n níran yìí. Àwọn jama wa nu o ọlọ́run jọ da fun yín o inú yín ọmọ dùn o amina àwọn jama mi dáadáa nu ni jama mi lẹ́yìn náà o ṣé ìyá kíni gan mu ìyá kíni ìyá kọ́kọ́fù owó rẹ ti dẹ́yìn 500 ló mú wa àwọn ìyá yìí wọ́n ń tà ní wíwá sí mi gan o. Ẹ̀rí pàkátà báàfù kan ni wọ́n gbé wa wọ́n sì dín tán yányán ẹ̀ sì jẹ́ tán ọ̀rá bí wọ́n ti ṣe ní tóun nǹkan tó ẹ̀ sì jẹ́ tán tẹ́ẹ̀fì Adélé ni wọ́n ti máa ṣe nìtọ́ ọ̀rá burú yóò dì má bí erì nínú mi tí Adélé. Ẹ jàmọ́ ẹ dá zọlọ́hún ẹ dá zọlọ́hún. Ẹrú ọlọ́run kan lọ́nà wọn wá látẹ̀yìn ó ṣeun a rí kákú mọ̀ kó pé 30 ájò pé 30 náà ká tó sọ Ahmed ni alátaari ní 2000 ni Ahmed alátaari mú wa gbogbo lé tí wọ́n ti kọ́tà àti duplex àti mansion àti bungalow gbogbo ẹ̀ wọ́n máa pè ọ́ sí ọlọ́run ti máa yanjú ẹ̀ kó tó máa débẹ̀ ó ní 2000 ó lè lò kábàtì ẹ̀ dé 40 a rí ọ̀nà wáyé jìn díẹ̀ o wọ́n ti jà sọ bàbá aláṣẹ àfáà mi nù ọmọ dáadáa ọlọmọsà fún bàbá aláṣẹ aláàfíà tó dáa amina àwọn ṣe wàhálà lórí wa púpọ̀ ọlọmọsà bá wa tọ́jú wọn amin ẹrú ọlọ́run kan 1000 ni ìwọ náà ní sunkún ìbànújẹ amin 40 là ń lọ ẹ̀yin tẹ́ ẹ máa jẹ́ kówó wa ó tètè rìn ẹ dákun ẹ mú wa ẹ̀rí kan látẹ̀yìn mi ọ̀hún ni òun tó ọkàn náwó ni kọ̀ọ̀kọ̀ tí ẹ fẹ́ hàn pé kẹ́ bá rí 1000 ìwọ sì mú múrí márùn náà ló mú wa mú ò tètè wí o tún pé àsọ fún wa àní múrí márùn pẹ̀lẹ́ o
o meke kan oni baba hun jade laye ah en je mo e sanu e olomo sa ke baba na eni ami amina o meke ni o 500 lo mu wa gba owo nu gbogbo eyan lokada te won yin te wa ngboro olohun e ni fo lori amina mo ro pe ma keyan fo lori ko ma le yan lo nfa e ni fo lori amina e ni run lapa amina e ni run lese amina oni maruwa tin wa yin wa gbo wa si eyi ti wa ngbo wa si ni o lagbara olohun e ni danu bi isu amina elese tin wa olohun ni je won ya wa gba yin amina sori emi mi ma ba mi soro pupo a tun kan se lara moto wa ni nkan bi jarun ko hun ni mowe ese titi la wa park si mo si joko mo si kete bayi si waju okan mi kan ba mi soro pe ah a ja gbe ileri ibu kan mo bo te ni man tin se toba kile oko toba lese titi bayi olorun mo bi ti o ti ro duo soribo kan mi ti so fun mi de mo ya kese bo bata in so kale de eleyi lo si joko nu moto leyin mi o ru ke mo so in so gangan fun emi ora so tebi mo ro polo n fu la re lowo le ba jare fun ki lo de ah o n gba to ru pe so fun ni ah o mo n to demi o so ni bayi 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 igba to ku si erin e wa gbe won mo ni ah emi o le gbe o boya n gbadun bo ti joko ma mo omo yi ankara lo wo won ni lo ni oni 1000 o mekeke oni olohun o mo sa sanu ya to biun 500 ha lori si risin kan la n gbon wa si wa a ma kekeke to ye ko lo je ora kiriri o daru nbe won an sa duwa fa won to bi won on wa lo de kini kan mati an ke ba zira zara ko ta ma o ma ba da tin lo poli iri e daru ko mo lo poli iba ko ri kwasu kini ti wa o de lo yare ah se to ese danu eh jama oku merin bayi ta wa odidi merin fo mo ye pe ta ba hun to ba be church e bo lo ti pe fo ah oye won ẹrú ọlọ́run kan ní 1k sẹ́rí àwọn haúsá nù wọ́n pọn ọlọ́run lé lára gbogbo nǹkan ó ti mọ̀ pé tó mú àjò wá sí là ń ṣe kò ní tẹ hàn nìyí tó bá yẹ pé àwọn ọmọ tiwa ni tá ti mú ìmúkú mú ń bà wọ́n sínú tán ìyá yìí ló ti wá ṣe páàrà níyà yìí ẹwà haúsá ọ̀rọ̀ kọjá lọ ọmọ yìí oluwa ọlọrun masa fọrun ke ọlọkọ ọlọrun masa fọrun ke awọn to bi hun 200 okay lo oku mẹta ẹja tete ka le nde ta ni o fun wa mẹta yi o 3k loku ai ẹyin eleyin ju anu te mo fun wa da 3k ye yo pe ah ebi ni ni koda o tun lele ama baba le ini ka mo an lo le ni ero olorun ba gan 500 oku 2005 ẹ̀dá sọ ọlọ́run ẹ̀yin ọmọ ìyá wọn lọ́kadà ogun 2005 kọ̀ wá sẹ́ni tó gbé mọ sí ní ẹ̀sẹ̀ yìí mọ́ kálukú wá jòkó lè nkẹ́ kọ́ máa di wáyé ẹ̀yin lẹ́ni ọ̀bẹ sunkún ọlọ́run mọ́sá jọ dá gbogbo àwọn tí mo gbọ́ wà sí wa ní ìjọ kan wọ́n gbé mọ sí ní bàbá kan lọ ní ẹ̀rántí
tarami baba ni alaji emi ki moni installment ni mane to baba adun inu omokunrin o tun jade wa again oni 1000 tun ni moni sule afi ramasin ni sule ni 100000 ni apawo masin ni baba baba ramasin ni nje ngba ta gbe masin ni mi fun baba baba wa wa lale wa duke moni e si masin ni mo le gbe so ah e walaji mo wo tan si wa ni in benu yara mi mo ti mo beni baba fun baba ah eje mo yi wallahi e tin dajo rebo olohun wo lai siru ara re yo sanu eyin na amina won si dawo kada jona o kada si pe ah la ilaha illa allah ngba to wo ni to wo la ponle o ke lu okunrin yi 15 loku ero olohun yi oni 500 ni ero olohun yi oni 1000 ni re to le se nanu ko le mo wa ero o ti le o kilo le 1000 ah ah iloro je na moni koko 40 gerege abo to ti mu le 1000 yi ki mo pe mo pa 45000 45000 in la lo ma wo omi o fun anko bo yo si ma fun alesin bi oduo pe mo baba yin e sadua bo ah olohun sanu aya yin ah ni joba kan ti ona lowo ta olozeru wo la ri to wa ki wa ri ta pe kora kini ibi wa eyin na le eyin le ra injini ini le regede ah atemi na olohun o eru olohun kan 500 lo mu wa olojojumo ni baba to bi won mo lo rin ajo eji won lo tun oni de olomoje won lo o amina e ba sa miyan kan amina kainde ohun na mu 500 wa olohun toju awon mo yin amin insha allah okay lo oku 2005 bye ele won fun wa oloje ma wi soke ile won fun wa 5000 melo ni iya ti baba olohun ko sanu won olohun je won jeun ohun dada o se won mo dada ero olohun kan na ni 1000 ni okay lo okay lo won le ni na 275000 kenni o wa je lo to wole o ri un na ina won bu ni won bu un aha o e lo lo ari ba un o ya si 10 ni mo ari 54 bo 55 lo bodo je oku 1000 la nwa to bi je 55 ero olohun gan ni iya ati baba ohun be toju won daada ohun be ti won gbadun olohun sa na mu lowo wo ere ba sami olohun ora won na lo amen oku 500 ta fi de nle yo ma je ilu ta ri ta ba ti 500 ari 55000 lale ewo olohun ta n pe 30 la fe duro se ero olohun ba hun ero olohun yi ere di ami ti ogoke ni ere di o oni 500 yi olohun je ke ri mi pe amina olusi owo e ozami ozami iyo du tolohun ni ngulu ni ngulu sami yan kan amina ha he 10000 ti won send tolo je 55 ohun ni oya ka po mo
awon owo won yo se ji beyan ji koni ni lari toro wo jama ni ah ko se ji o only 500 yi kuma olorun ko sanu na olorun ba wa sanu re amen ero olorun galato loje olorun mo sa sanu olorun jama yi ko won ma ri se gba e dafe ni ami amen ise kinkini bayi lo ma ri gba o ma wa rowo tara amen e sa mi amen eno ba sa mi ti e na oda amen alawon adugo kan be won si we okuta so oh gbo ni won we okuta won wa n pe sikalo osin ni lale ati isai tan an to wa ni la kai ni won ni ah ah eje asalama suba kasi lo osin kalo kakirun si la kasi lo osin abaga wanu ataso oku atoku ngba le mo si window de won ba kankan nule mo o wa bere pe ladugo ori se adugo to ti sele ah o bi oloje eru olohun yi o mu 500 wa oni pe tawon tin sise tawon tin wa jije mu awon ajinigbe po nbe olohun mo sa da gbogbo yin o amen sanu awa na amen eru olohun ga 500 orilo orilo 7500 ah e tun ma gba o jama e dake o elolope 57500 iru owo wo mu o ku 2005 ti e pe 60 laarin wa yi a wa wa 2005 ti olorun mo se be albarika yi bo olorun mo se be eyan lagara e mo wa e mo wa 2005 logo koda ni dide am beyin lale inu 2005 logo ba si ri ani lo 2005 in logo يا ربي انصرنا ونصرنا عزيزا بجاه رسول الله وموسى كذا عيسى 2000 ان ده ورو ايو 2005 ها على تارينو ايلونو ها ها ايه يو ابا ري با وان ريكي اوكو ري مي وان تي بين اولوغي فون بابا ايلون aberi babe yi ni se mere ke wa be laarin wa si niyin eleri ibu omo gbogbo aye ndawo ori da mere ke lo nwi were 2005 eh jama e ki bo si olohun allahu akbar e pe dada e pe ere ke tabi ko olohun oda wa lohun allahu akbar amadu alatari olope ẹrù ọlọ́run galate yòówù náà ní 1000 ọwọ́ adìlú ẹ jama ari 61000 alhamdulillah rabbil alamin ari 61200 alhamdulillah rabbil alamin oni oni gbogbo ẹni tí ó lẹni kan sisi ọ̀kadà ọwọ́ rẹ ọlọmọsà fún lálàáfíà amina ẹjẹ adake wam ẹjẹ adake wam ẹjẹ arojú ara wa fọlọ́hún ẹjẹ arojú ara wa fọlọ́hún bóòlù ti fẹ́ kọ́ láàrin orí kìí sọ látìlẹ̀ ọmọ yìí o bóòlù ti fẹ́ gorí ẹjẹ àdàníyàn àáfáà jẹ́túmọ̀ bí bàbá kí fàátì alẹ́ mẹ́ta àtúnwọlé lọ́nu ọba tó sọ wa tá a lọ tá a dé tó sì sọ yín dè wá òun náà ní ọmọ wa ń bẹ ẹnìkan ní yọ kò ní lò tán ẹnìkan ní bọ́ bẹ ọlọ́run wọlé abáàrin gbogbo wa tá a bẹ bí pátá yányá tẹ̀ ń gbọ́n mi bí ti ń sọ̀rọ̀ yìí ntẹ̀ bá dání ẹ lónìí
Olorun o si mu wole ase. آمين. بسم الله. أعوذ بالله من الشيطان الرجيم. ما دعوه وارو الله. بسم الله الرحمن الرحيم. ما دعتي وارو في توتني كسي الله. الحمد لله رب العالمين. Dakun olom ijoba nu je ma fi si alese arrahman arrahim maliki yaumiddin maliki yaumiddin alo wa bo wa jo ma rorun iyyaka na'budu wa iyyaka nasta'in Olorun o foro mi le olowo o ihdina siratal mustaqim Olorun mo fa isan se mi o mo temi kale fun won laare Olorun siratal ladina an'amta alaihim gbogbo eyan mo were ten wa yin a mo keke ki won ti won wa yin Olorun o wo la yin ma ala yo wa wo la be yo wo la ramadan yin gbogbo teyin na fe je laye daada Olorun o jeje goiril maghdubi alaihim waladdalina ewani amin bismillahirrahmanirrahim awon agbalagba no wa n fun olohun ya mi nu alhamdulillahi rabbil alamin olohun o se be الرحمن الرحيم باتابانو جي ما جي مودي دا جوسن ونا ولون مالك يوم الدين افو بانو جي ما جي اداسن اياك نعبد واياك نستعين بو با جي اداسن ما سي جاي يوبا واسن اهدنا الصراط المستقيم awama wa se won le riri omo siratal ladina an'amta alaihim elo mi nko le lowo o fi le olorun lowo puto ohun bi mo ba denu o be la todo afa wa gawan gbogbo en to o sa se so olorun lorun pe to iwo olorun okuwo okubi ti pari e olorun o ba yin yanju e ghayril maghdubi alaihim waladdalin ewani a bismillahirrahmanirrahim olorun sanu mi alhamdulillahi rabbil alamin الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين